báyìí làkàrà lé ẹrẹ wàhálà kérò ọ̀nà ẹ̀kọ́ àti làkínà bá ti rí bọ́jọ́ bá pẹ́. Ẹniọlá Ìṣọ̀lá Ikúlòpinẹ mo tún ti dé lónìí gẹ́gẹ́ bí ìṣe mi. Ọ̀tọ̀ ní tọ́lú ọ̀tọ̀ ní tọ̀lú, ọlọ́tọ̀ ló ní tòun ọ̀tọ̀. Ẹ wò ó, èyí tí mo gbé wá lónìí tún yàtọ̀ o. Àyálò èdè la fẹ́ sọ̀rọ̀ bá lónìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa àyálò èdè, ó yẹ ká máa rò pé báwo làyálò èdè ṣe jẹ́. Kí ló mú wa ta tún fi ń yá èdè kan lò? Ayédè lò. Ìgbà tó fi jẹ́ pé àwa tá jọ ń gbé papọ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè àìṣẹ̀yà kan náà a ti wọnú ara wa. Dandan ni ká yá nínú àwọn èdè ara wa torí pé à ń bára wa ṣe. Pàápàá à ń jọ ń ṣòwò, à ń ṣòṣèlú, à ń lọ ilé ẹ̀kọ́. Dandan ni kéde wọnú ara wọn. Yàtọ̀ fún èyí, kò sí ìran kan tàbí èdè kan tó kún tó ní gbogbo nǹkan ìgbàlódé tí ṣẹ̀ṣẹ̀ ń wọ̀lú, kò sí. Àfi ká yá orúkọ táwọn tó ní bá fi gbé wá káwa ní ó fi pè é, yálà àfetíyá tàbí tàfojúyá. Ṣùgbọ́n lónìí ẹ já sọ̀rọ̀ nípa àyálò èdè kan tó ti fẹ́ di bárakú láàrin àwa Yorùbá, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ mọ̀ pé kì í ṣèdè Yorùbá mọ́. A ti sọ wọ́n di bárakú dé pé ó ti mọ́ wa lára. Bí àpẹẹrẹ, ẹ já mọ yọ̀kẹ́ péré wá lónìí, a máa tẹ̀síwájú lọ́jọ́ mi. Sábàbí, ó kí á Ọlọ́run ló fi ọ́ ṣe sábàbí o, ọ̀rọ̀ yìí ọ̀bá yíwọ́. Sábàbí ẹ̀ máa ṣèdè Yorùbá, àyálò ni láti inú èdè Lárúbáwá ní sábàbí ti wá, kì í ṣèdè Yorùbá o. Àwọn Lárúbáwá ń pè ní sábàb, àwọn ń pè ní sábàbí. Yorùbá ní gbólóhùn fún, ó ní bí Yorùbá ṣe ń pè é fúnra wọn. Tá a bá fẹ́ yá èdè lò, ó ní bá a ṣe ń pè é. Kòńgẹ́ ni Yorùbá ń pè é. Kòńgẹ́, Ọlọ́run ló fi ọ́ ṣe kòńgẹ́, Ọlọ́run ló fi ọ́ ṣe sábàbí. Nígbà tó wá jẹ́ pé Yorùbá ní orúkọ tá à ń pè é, ìwúrọ̀ àbúrò máa yá èdè míì fún. Òyìnbó ń pè ní coincidence lòyìnbó ń pè é. Ìgbà táwa wá ti lédè tá à ń pè é hun, ìlérò pé ó yẹ ká tún wá òmíràn fún un tá a bá ní làáyálò, wọn a bá ti ní ó yẹ kó tó ní ni. Ọ̀kẹ́jú àní ká pè yí ni àbá ìlákàsí, àbí ká sọ pé ó ti wọ ọ̀dọ́ wa lójú. Àwọn àyálò èdè yìí pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé wọ́n ti fẹ́ èdè wa sí méjì tàbí ju èdè wa lọ pàápàá ní àwọn èdè ojoojúmọ́ tá à ń lò. Ṣùgbọ́n o, a máa pè wá sákìyèsí lọ́kọ̀ọ̀kan èjèèjì, mo sì mọ̀ wípé a jọ máa ṣàtúnṣe ni. Kòńgẹ́, Ọlọ́run fi gbogbo àṣe kòńgẹ́ oríire, àtẹ̀mí àtẹ̀yí, ànírànrìn o, àsìnírun gbé sọnù bí ó ṣe bí. Tí nígbà míì tá tún máa pàdé, ẹ̀sìn lámàgùn ṣàwò. Ire o, ó dàbọ̀.